Bóun ẹ̀ mọ́ tó jíire ló gbólé o. Àrẹ̀mú bóun àfẹ́ bóun àfẹ́rẹ́ bójókó jíire ní sáré. Bí Àyìnkẹ́ mi bá ti jíire mi bá bùṣebùṣe. Àbísọ́lá o ṣé ń bẹ nílé ní àgbòrò dé ilé ló bá owó dé ní ìkùlé ló bá owó dẹ̀dẹ̀. Yàrá ló bá wọ̀ kankan lé o. Mo pèrè rẹ pé kó wá kú láyé. Bẹ́ẹ̀ ni mo pèrè rẹ pé kó wá rùn láyé mi. Mo fẹ́ràn létí pé yé kò ní lọ́jọ́ tàbí ọsílẹ̀ ayé o. Ọjọ́ àbíní ò ṣe gbàgbé rárá. Ọjọ́ tó yẹ ká mọ́ rántí ká mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wa ní. Àpèmọ́ra ni tèmi dire. Olúwayẹmí sí o. Ọdọọdún là ń rorogbo. Ọdọọdún lára wùsà láyé. Ọdún òní dùn ká márùn mọ̀bí lórí àtẹ. Ó di dandan kó pẹ́ láyé o. Tẹ́tí inú bẹ̀rẹ̀ jẹ́ ògbóríkì bàbá rẹ̀. Mẹ́bí wọ̀ lọ́mọ Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ọmọ ọba alẹ́sìn lọ́yẹ alẹ́sìn lọ́yẹ àbáàsì ní ṣe bàbá tó bí ọlọ́mọ. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bà fi lọ́ba ń pa wọn jẹ́rọ́bà fi kọ́ba mọ̀mọ́ pa mí o. Kẹ́dẹ́ pẹ́ láyé o. Ìbàdàn tẹ́ yóò kú nígbà ní sọ̀rí àìníyàn ní lọ sógun ìjà gbòòrò níjà gbogbo Ìbàdàn. Ẹ̀yin ọmọ agbó sásámásá agbóyàyà màmá ìyá òkè kúlú tí igbó àṣàbà rí igbó sùúrù tí bàbá yín ti ń bo ológun kéré asábàrí òkò ọjà njó bá dijó ọjà kájọ ránṣẹ́ tó àṣàbàrí ìjọba dijó èrè ẹjẹ àjọ ránṣẹ́ kó ológun. Àyìnkẹ́ o àgbò dúdú ni bàbá yín fi ń pa àṣàbàrí. Àbísọ́lá ewúrẹ́ dúdú ni bàbá yín fi ń bo ológun. Màá rí màá gbọ́gun. Ìbàdàn ìlú Òjò ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun ní ọwọ́ kẹmbẹ̀rẹ̀ bí ìjà. Olúwayẹmí sí o. A ò ní nílé bàbá ká mọ̀mọ́ ní ti ìyá láyé. Jẹ́ kí n sáré délé ìyá tó bí ọlọ́mọ Ọ̀fà alẹ́. Ẹ̀yin ọmọ Ọ̀fà tí ń bẹ nílé títún bẹ lẹ́yìn odi. Ẹ kú oríire. Mẹ́bí wọ́n ní ọmọ yìí bí kò. Ọmọ sàbẹ̀bẹ̀ rógún. Ọmọ ọlọ́fà mọ́jọ agbótán fèwú ségele. Àròjọwọ̀ ni wọ́n pèrè àwọn ìyá rẹ̀. Ọmọ agbẹ́gi burúkú ṣe láyàbá. Àròpagídà sọ́gídé èèyàn. Ọmọ àgàn bí dúdú. Pupapupa ni wọ́n bí jọ nílé ìyá tó bí ọlọ́mọ ni. Ẹ̀yin lọmọ Ọlálọ́mí o. Ọlálọ́mí ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ̀jọ Ọlálọ́mí ọmọ abísújà àràgbàdà.
Àyìnkẹ́ o ìwọ lọmọ gúnugún èyí tí mo rí mo dàsà kẹrí àkàlà mo rí mo dàsà kẹ̀mbẹ̀kùn Abísọ́lá mo rí mo dàsà lálágbá Olúwayẹmísí mo rí mo dàsà lọ́bẹ̀ ó sì rọra làmì bó bá làmì mọ́jà bí ó pilẹ̀ lágbá mi èdè pẹ̀rẹ́pẹ̀rẹ́ mú kúnlẹ̀ wọn gbárẹ́lẹ́jọ́ mọ́ ọ̀kí ọlọ́fà ló lọ́fà ọ́ ọlá lọ́mí ọlọ́mọ ló lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ́kú lára yòókù ń dá ìwọ lọ́mọ ìjàkan tí wọ́n mi ìjà lọ́fà nílé ọlá lọ́mí ó sojú ebè ó sojú kòrò nínú oko ìbá sojú ọlọ́fà wọn àlàwọ̀n ọlá lọ́mí ọmọ abísù jẹ́ àràgbàdà Àyìnkẹ́ ó tún bá wọn lọ́kọ níjẹ̀bú Ìjẹ̀bú Òdò Gbolú owó alárẹ̀ èjẹ̀mù ni wọ́n sọ nílé àwọn ọkọ rẹ̀ Olúwayẹmísí ó Àyìnkẹ́ ọ̀kìn Abísọ́lá Ayọ̀kún Sànyà ni òun ní sọjú ọ̀bìlú ní oríjì ó pẹ́ láyé o ìyá Olúwadámilọ́lá Látàndá ìyá Désọ́lá ọmọ Kẹ́hìndé Àbẹ̀ní mi ń kọ́ sí bẹ̀ lálàáfíà ara ìyá Ọlọ́ládé Táyé Lolú Àyìndé ń kọ́ sí bẹ̀ lálàáfíà ara ìyá Olúwafẹ́rànmi ọmọ Bọ́láńlé Ìdòwú Ògbó Àbíkíádé ẹ bá ń kí gbogbo wọn kọ́lọ́hún wò wọ́n fún ọ láyé Olúwayẹmísí ó aṣọdúnmọ́dún làwọn aṣọdúnmọ́dún aṣòròmòrò làwọn aṣòròmòrò yé wọ́n lọ́dún òní dùn ká máa rọ̀mọ̀ bí lórí àtẹ oríjì ó pẹ́ láyé o kò sí bó ṣe fẹ́ pẹ́ láyé tó ọmọ nítanná wò sáré ọmọ ará yóò nífẹ̀ẹ́ gbà fún ọ lójẹjẹ níre ní ìrìn lọ́rọ̀ àtàrí ojú rẹ̀ báyìí là sí owó ojú rẹ̀ báyìí là sí ọmọ tuntun Àyìnkẹ́ ó òní lọ́jọ́ bí rẹ̀ sàmọ́jó mọ́jó kò máa yọ̀ ní tirẹ̀ happy birthday to you.